àsìkò yìí ẹ̀yìn èèyàn wa ẹ tó kàbọ̀ sórí àkọ́tì ètò àjọ ìròyìn ìkànnì àwarawa tv. Gẹ́gẹ́ bí ìṣe wa ikúkú ti mọ̀ pé àwa máa ń ti ojúlé dójúlé láti mọ ibi tí ọgbẹ́ tó gbógun náà ni. Fòtìsá yìí a sì ti dé sí àkàtà olóṣèlú àgbà kan àgbà òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ó sì jẹ́ pé wọ́n ti wà ńbẹ̀ rí, wọ́n ti ṣojú, wọ́n ti gbìyànjú pé àwọn náà ti lè wà ní ìgbọ́nu pé mò ń darí eléyìí, mò ń darí eléyìí níṣẹ́ tara tẹni àti níṣẹ́ ti ìjọba tó fi mọ iṣẹ́ ìlú. Sekinat Adegboke Yusuf lórúkọ tèmi. Ká má dé ọ̀nà pẹ̀lú rárá, ẹ jẹ́ kí n máa ṣọ lójú àlejò mi fún ti sáà yìí, ẹ jẹ́ kí n máa kí wọn káàbọ̀ sórí ètò àjọ ìròyìn ìkànnì àwarawa tv. Ẹ kú dédé àsìkò yìí sáà. A kú àsìkò yìí o, Ọlọ́run àjẹ́ kó dá o. Ọwọ́ mi dárúkọ yín fún àwọn ará. Orúkọ mi ni Dókítà Yunus Abiodun Akintunde. Èmi ni olùdíje fún ipò sẹ́nítọ̀ ní Ọ̀yọ́ Central Senatorial District ní orúkọ ẹgbẹ́ onígbàálẹ̀ APC. Ẹ jẹ́ ká bí bọ́ sí ojú iṣẹ́ nísànsán. Tọ́, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti ìgbọ́nu pé ẹ bọ́ sí ìgbọ́nu òṣèlú. Láwọn àkókò kan, ẹ ti jẹ́ kọmíṣánná ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí ẹ dédìí òṣèlú, nǹkan kan ló máa ta yín ìdíkán wípé èmi náà fẹ́ lọ ṣòṣèlú. Ṣé nítorí pé ẹ rí pé àwọn nǹkan tó ń yọ lágbègbè yín kò tẹ́rùn tó ní abẹ́rù pé ó yẹ kẹ́yìn náà ti ẹ̀ wà nígbọ̀nù òṣèlú lẹ ṣe bọ́ sídìí ẹ̀. Tí ó mú èmi lọ sídìí òṣèlú, ó ní pé mo ka àwọn ìwé kan rí, mo sì kọ́ àwọn ẹ̀kọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà tí agbára ìjọba ṣe, tágbára ènìyàn lóun nìkan tí ó lè dá ṣe. Fàpẹẹrẹ, ó ní bí a ṣe lè lówó tó tí ó lè gbà yàn ṣiṣẹ́. Ó ní bí a ṣe lè lówó tó tẹ́ bẹ̀rẹ̀ sí máa gba ọ̀dà sórí títì. Ó níbi tẹ́ lè lọ ilé dé tẹ́ máa kọ́ ilé ìwòsàn fáwọn èèyàn. Àmọ́ tí a bá kópa nínú ìjọba, èèyàn ò ní àǹfààní àti ṣe àwọn ìrànlọ́wọ́ yìí fún ibi tí wọ́n ń pè níbi tá à ń gbé àti fáwọn èèyàn tẹ́ jọ ń gbé. Ìrànlọ́wọ́ tí ẹnì kọ̀ọ̀kan lè dá ṣe nínú ìjọba ó pọ̀ ju kéèyàn máa dá ṣe lápò ara rẹ̀ lọ. Ara tó ṣe ní dédé òṣèlú ni. Àti bí ọdún ilẹ̀ ti wá wọ ní òṣèlú. Mo ti wà ní òṣèlú látàrí awolowo láyé UPN. Làwa náà ti ń lọ mítìnì olóṣèlú ọ̀dọ́ ni wá nínú unity party nígbà náà. Àmọ́ mo bẹ̀rẹ̀ ìjọba ní 1999. Ìtẹ̀bá ti wà ní kẹsọ̀ nípa ọ̀rọ̀ ìjọba, ǹjẹ́ ó túbọ̀ rọrùn sí ni àbó ń le sí? Bí ayé ṣe rí, nǹkan máa yí padà ni. Láti 1999 sí àsìkò yìí, ẹ̀ẹ̀mejì ni mo ti ní àǹfààní àti wà níjọba. Mo sì ti lo ipò mẹ́ta. Lákọ̀ọ́kọ́, mo wà gẹ́gẹ́ bí alákòóso nílé ètò ibi tí wọ́n ti ń ṣètò àwọn òṣìṣẹ́ commissioner ní civil service commission. Bẹ́ẹ̀ ni pé àǹfààní la ní lásìkò náà wípé a gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti jáde yunifásitì ní polytechnic ní àgbà àwọn ṣiṣẹ́, àwọn tó jáde school of nursing ní àwọn oríṣiríṣi arìnrìnàgbà ṣiṣẹ́ lásìkò yẹn. Bí n tí mo mú wáyé pé tí a bá dá wa ń ta, èèyàn lè má la àǹfààní àti lè ṣe irú yẹn. Ẹ̀yẹn ni ìjọba Alhaji Lamu parí. Nígbà tí ìjọba ọ̀rẹ́ni tó di olóògbé ń sìn Peter Alhaji Lamu náà, ọ̀gá wa Abiola Jimabi, tí ìjọba tí wọ́n tún dé, mo láǹfààní àti ṣe kọmíṣánná fún ètò iṣẹ́ àti ìgbòkègbodò ọkọ̀ works and transport. A sì rí pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lọ́lọ́run tún fún wa láti tún ìlú ṣe níbẹ̀ náà. Nígbà tí mo kúrò ń bẹ̀, mo tún ṣe alákòóso pàtàkì amúdára pàtàkì executive assistant fún gọ́ọ̀nà Ajimabi náà tí wọ́n ti dolóògbé kọ́lọ́ba fọ́nkẹ́. Àsìkò yẹn náà ìwọ̀nba ìrànlọ́wọ́ tọ́lọ́run tún ní káre ṣe àṣefarayọ̀. Gbogbo eléyìí ní ìgbọ́nu òṣèlú lẹ ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká bọ́ sí ọ̀dọ̀ tí ń gangan kó tó di pé ẹ bọ́ sí ìdí òṣèlú, àwọn iṣẹ́ wo lẹ ṣe? Ìkíní, oníṣòwò ni mí. A máa ń ra ọjà, a máa ń tà. Nígbà tí mo ti wà nílùú bẹ́ẹ̀ ni mo ti ń ṣe yẹn, ìyẹn ni mo ṣe títí tọ́lọ́run bẹ́ẹ̀ fi àlùbáríkà sí. Bákan náà, àwọn tó wà ní academics, ọ̀rọ̀ ẹ̀kọ́ ni wà ńbẹ̀. Ẹ rí i pé mo kọ ìwé gan. Èmi ni mo kọ́kọ́ ìwé lórí iṣẹ́ tí wọ́n ń pè ní energy and environment. Nítorí èmi lẹ́ni àkọ́kọ́ ní Nàìjíríà tó gba oyè ọ̀mọ̀wé tí wọ́n ń pè ní PhD lórí ọ̀rọ̀ energy and environment ní Nàìjíríà. Mo kọ ìwé tó jẹ́ pé wọ́n fi lọ́lẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì Ìbàdàn ní ọjọ́ ajé
ọjọ́ kejì oṣù kẹta ọdún tá a wà ńbẹ̀ yìí. Yàtọ̀ sí yẹn, Ọlọ́run bùkún wa wípé à ń ṣiṣẹ́ kákọ́lé kátà, à ń ṣiṣẹ́ kákọ́lé ká fi rent, èyí táwọn yẹn ń pè ní real estate. Ọlọ́run ní ká wà ńbẹ̀. Àgbẹ̀ sì tún ni mí. Àgbẹ̀ tó sì nípa ni mo iléeṣẹ́ ti wá ní ìwé tí àwọn tí à ń pè ní Nigerian Seed Council tí wọ́n fún wa Seed Entrepreneur. Ó yàtọ̀ sáàrùn ní àgbàdo lásán, àgbàdo èyí tí ìjọba nílò, báwọn ilẹ̀ òkè òkun tí wọ́n nílò, àwọn èso tí wọ́n nílò, seed ó yàtọ̀ sí grains, a wà certified pé à ń gbìn a sì ń ṣe. Ní ibo nìyẹn wà sá? Ó wà ní ọ̀nà Fàsọlá. Fàsọlá tẹ́kẹ́ tó dé Fàsọlá lẹ́rí àsìbẹ̀ tí ní òkú wa. Seed ni a ń gbìn, a dẹ̀ ń tà fún ìjọba àpapọ̀ ni. Ní ọdún tó lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ìtàn pè ní treated yam, yam seed. Ìjọba federal government tí ó rà lọ́wọ́ wa, wọ́n ra àgbàdo náà èyí tí wọ́n kó lọ sí Delta, èyí tí wọ́n kó lọ sí Ọ̀ṣun látọwọ́ wa. Ọlọ́run ní ká máa rí yẹn náà ṣe díẹ̀ díẹ̀. A sì mo sọ fún wa náà pé à ń ṣe káràkátà láti bẹ̀rẹ̀. Gbogbo ẹni à ń kó pọ̀ fún àkókò ara rẹ̀. Bá a sì ṣe ń sòṣèlú tó àpò níbi àwọn òwò tí mo sọ fún yín. Lórí ọ̀rọ̀ pé a máa ń gbàyàn síṣẹ́ ní ìpàṣẹ tara ti yìnyín kan, tàbá tí ẹni káàkà ní méjì èèyàn mélòó ló máa ń fàní láti ṣiṣẹ́ lábẹ́ yín? Ẹ rí pé nígbà tó ẹ̀kọ́ di ẹ̀bá àwọn èrò tó pọ̀, gbogbo àwọn tó ẹ̀bá àwọn òṣìṣẹ́ ẹni ni wọ́n. Ní lọ́wọ́ tèmi o, àwọn tó níwèé ẹ̀rí Alọ University Ajáde o, wọn à lè dín ní mẹ́wà. Yàtọ̀ sáwọn ìpele tó kù. Tá a bá ṣí wọn, táwa bá ń sanwó oṣù, a máa ń sanwó oṣù fún èèyàn tó fẹ́ tó ológì. Ó jẹ́ kí á ti pàṣẹ ìbẹ̀rù pé lórí ọ̀rọ̀ àríṣẹ́ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ìrírí yín gẹ́gẹ́ bí agbanisíṣẹ́, tí a bá ti ẹ̀rí kí ẹgbẹ́ bá ní àǹfààní àti délégùn máa ṣòfin ara tẹ̀ lọ, ẹ jẹ́ ká tiẹ̀ ṣe àwọn ètò ká ṣòfin, ká ṣe àbá lóríṣiríṣi láti lè jẹ́ kí ó rọrùn fún ìjọba láti lè rí àwọn èèyàn láti máa gbà wọ́n síṣẹ́ àbí dá síṣẹ́ sílẹ̀. Inú àwọn àmọ̀ràn wo, inú àwọn òfin wo lẹ rò pé yẹ ká ní lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣọ́rí kì í ṣe òfin, oníkálukú ló gbọ́dọ̀ dàmúrè. Ló gbọ́dọ̀ di amúrè. Bẹ́ẹ̀ ni, wípé báwo lòun ó ṣe gbé ilé ayé. Nígbà tẹ́mi wà ní ilé ẹ̀kọ́ àgbà yunifásitì tí mo bẹ̀rẹ̀, ìkánu tí mo kọ́ rò ni pé tí ò bá sí ìjọba, báwo ni mo ṣe fẹ́ gbé ilé ayé mi? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà làwọn èèyàn lè gbà jẹun. Wọ́n fún yín ní àpẹẹrẹ méjì. Níjọ́ kan mo dúró níbi tọkùnrin kan ti ń ta súyà. Súyà oní adìẹ, chicken suya. Mo wá ń dọ́gbọ́n fọ̀rọ̀ wà lẹ́nu o. Ó wá jẹ́ ọmọ pé lórí adìẹ kọ̀ọ̀kan o, òun ní 1000 tó ń bá pa tó ń sun sí súyà. Mo wá ní mélòó ni máa ń ṣe lójúmọ́? Ó ní tí ò bá sí ọjà, à ń lè ta mẹ́wàá. Bọ́jà bá wà, òun lè ta 20. Ó fi àsìkò sọ fún mi pé tó bá di àsìkò táwọn mùsùlùmí ń dáwẹ̀, ọjà máa ta. Tó bá dá àsìkò tí wọ́n lọ múra, àwọn èèyàn fẹ́ kó chicken suya travel. Ó ní tó bá di àsìkò táwọn ń lọ ìlú Ìbòjú, bá sọ wípé inú ẹlugbó wọn ò kó dání lọ. Wọ́n á ṣàpẹẹrẹ pé tó bá tẹ̀ wẹ́ pé mẹ́wàá náà ní ta lójúmọ́. Ó fi hàn pé ẹni wọn ò lọ rí 1000 lójúmọ́. Tó bá jẹ́ 20 ọjọ́ ló fi ṣe, yóò máa rí 200,000. Òṣìṣẹ́ ìjọba nílò ní ìgbà 200,000. Àwọn ọdún sóyà tá a sì ń rí, ẹ má jẹ nǹkan yín o, ṣé ẹ mọ̀ pé kò sẹ́ni tí ó lọ gba táàksì lọ́wọ́ ẹ̀, kò rẹ́ǹtì ṣọ́ọ̀pù, kò ní fáàtì kankan tí ó san, òun kàn kówó rẹ̀ ń lọ ni. Òun sì ní òde ṣọ́ọ̀bù nígbà tó bá wù, yóò kó òun ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù nígbà tó bá wù. Àpẹẹrẹ kan ni àwọn èèyàn ò mọ̀ bọ́dún ṣe kéré tó rẹ̀. Àpẹẹrẹ kejì tí wọ́n fẹ́ fi lé wa ní iléeṣẹ́ ìjọba àpapọ̀ tí ń bẹ́ Mábùsì Lábújá. Ibẹ̀ ni iléeṣẹ́ tí wọ́n pè ní Agri Research Council wa. Ibẹ̀ ni Federal Ministry of Housing wa. Ibẹ̀ ni Department of Lands wa. Ibẹ̀ ni Federal Ministry of Works wa. Ilé tó wà ní ẹ̀gbẹ́ ara wọn tó fẹ̀gbẹ́ ti ra wọn mẹ́fà ni, nílé ńláńlá ni ilé ìjọsẹ̀ ìjọba ńláńlá mẹ́fà. Obìnrin kan wà tó máa ń ṣe ni pé yóò wà lóyún àárọ̀. Ìgbà tá a wà mọ̀ o, yóò fa báàgì lọ́wọ́ tún, yóò fa lọ́sì. Àwọn natural juice èmi ni orange mi, pineapple mi, yóò kó wa, yóò máa ta. Àwọn tó bá wọ inú ọ́fíìsì kan yóò ta, ń ta.
ẹ̀rántí pé mo lọ tó ilé iṣẹ́ mẹ́fà wà lẹ́gbà nígbà tó di ijọ́ kan mo rí pé obìnrin ti ra bọ́ọ̀sì mo wá pè pé mo ṣe bá oníṣúra sọ̀gbà sọ́ráyà wípé òun gan kọ́lọ̀ òun ṣe júùsì ni òun máa ń lọ kó níbi kan tí wọ́n ń pè ń kàdó ni àwọn tó bá máa gbogbo ara lọ́wọ́ máa fi ká tó ṣe súnmọ́ máa lò ṣe sí kàdó rẹ̀ bíi fúdì wà ńbẹ àwọn kan máa ń ṣe júùsì bẹ́ẹ̀ ó ń bẹ̀rẹ̀ òun tí máa ń lọ kó lórí ẹyọ kọ̀ọ̀kan òun èrí ju 60 naira sí 100 naira lọ wọ́n ní ìlú wa ní máa ta ọdún tí wọ́n bá ti ta kankan ọ̀hún tún wọ́n tó lọ tẹ́lẹ̀ tí wọ́n bá ti ta kankan ọ̀hún tún wọ́n tó lọ kó tó di pé òun kó owó gbọ́ nígbà tá a ṣe lójúmọ́ obìnrin yẹn ní nínà lè kó kéré jù yóò máa lọ lé pẹ̀lú 18,000 lójúmọ́ kan lójúmọ́ ní gbẹ̀yìn òun kọ́ lé ní ó lọ́ọ́ gbà ní o alágbàtà ni ká wá sọ wípé ẹgbẹ́ márùn-ún ní ibẹ̀ láàrin ọ̀sẹ̀ ó ní ó fi hàn pé lọ́sẹ̀ kan ó kéré jù òun ó rí 90,000 lọ́sẹ̀ mẹ́rin yóò rí 360,000 òṣìṣẹ́ ìjọba wo ló sì láǹfààní irú owó bẹ́ẹ̀. akọ̀wé àgbà bóyá ni wọ́n ń gba owó rẹ̀ owó tí mo rí yọ náà ló ń san tax o kò rẹ́ǹtì ṣọ́ọ̀pù àwọn èèyàn ní pè síbi ìnáwó nítorí wọ́n rìn àgbà ta ní í ṣe nítorí wọn ní pé nígbà tó wáyé fún mi wá nígbà tó náà bẹ̀rẹ̀ sí owó òun lọ́ọ́ ra mọ́ṣẹ́nì tí wọ́n fi ń ṣe júùsì fún ara rẹ̀ bí wọ́n tún lè jìnà èmi tí wọ́n bá yín sọ̀rọ̀ mọ́ láwọn àbúrò tó jẹ́ wípé kí ní pọ́s yẹn ni wọ́n gbà àwọn náà bá ń bẹ̀rẹ̀ wúrúwúrú lóṣù wọ́n ń rí owó tó súnmọ́ ọ̀rọ̀ ẹ̀ta ọ̀rọ̀ lóṣù tó bá tiẹ̀ jẹ́ pé báwọn èèyàn náà ṣe ń ronú kí làwọn lè máa ṣe nìyẹn kò sí ìtẹ́ni oúnjẹ tí ó tà bí wọ́n bá ti wò ó pé ẹ̀bí náà mo tún fẹ́ máa ṣe ẹni tí wọ́n ń bá yín sọ̀rọ̀ rí àwọn adáǹgbà tí mk adeola tó bẹ̀rẹ̀ wọ́dà loaf búrẹ́dì rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ṣe stúdẹ́ǹtì la wà àwọn náà máa á pè ń skul á lọ kẹjà alájílù àti tẹ̀lá wà láyé fẹ́mi àbáṣọ wà láyé àwọn tí ń bá ṣe ń bà wọ́n yẹn wá ìdí káàdì wa gẹ́gẹ́ bí ọmọ ilé ìwé àfijọ́ á gba búrẹ́dì bọ́ọ̀sì kan á gbé lọ sí ilé ata àwọn náà ní 300 naira 500 naira owó ni ní gbẹ́ràn lọ tó àwọn èèyàn ní láti rò ní ó pé báwọn làwọn ṣe lè dá dúró ju kí gbogbo àwọn àrò wípé gbogbo èèyàn iṣẹ́ ìjọba yìí náà láṣẹ ẹ lọ rí gbogbo àwọn tó gba aráyé lónìí púpọ̀ ni wọ́n ronú pé báwọn làwọn ṣe lè dá dúró ni bí mo ṣe ń bá yín sọ ó lè le ẹ lọ wá sí ọ̀rọ̀ fẹ́ẹ́lì tó kẹ́yàn sọ pé kò síbi tó wà fẹ́ẹ́lì láyé ẹni bá ń retí ibi tó wà fẹ́ẹ́lì kò ní gbà ẹ lè kò ṣe é ṣe láyé kí a máa wá ibi tó wà fẹ́ẹ́lì káàkiri ẹni tó wáyé pé ibi tó wà fẹ́ẹ́lì ní wá kò ní ga ju bó ṣe mọ̀ yín lọ ètò ń kárùkù gbọ́dọ̀ nínú orúkọ ẹ̀mí wà fẹ́ẹ́lì náà lè rántí inú ẹ̀ńfáírẹ́ǹtì lé ní júùsì tí ń ta júùsì rẹ inú ẹ̀ńfáírẹ́ǹtì lé ní súyà tí ń ta súyà rẹ inú ẹ̀ńfáírẹ́ǹtì lé ní pọ́s tí ń ṣe pọ́s rẹ ẹni bá dúró de inú ẹ̀ńfáírẹ́ǹtì ibi tí ó kù sínú ní ètò ìdìbò tó kọjá lọ́dún 2019 lábẹ́ ẹgbẹ́ òṣèlú adc lè ti dìde pẹ̀fẹ́ lọ fún. a máa yọ ìdìbò apc ni o. ẹ padà tó wá padà sí. abínú ìgbà rẹ á padà. ẹ lórí ìbínú rẹ gangan ni mo fẹ́ kí a sọ̀rọ̀ lé lórí kí ló máa ń ṣẹlẹ̀ sí àwọn olóṣèlú wa tí ó bá jẹ́ pé bóyá wọ́n rí nǹkan tí ò tẹ́ wọn lọ́rùn bí àbí ọwọ́ wọn ò tó nǹkan tí wọ́n fẹ́ bí wọ́n á bínú kúrò ńbẹ̀. ẹni iṣẹ́ tí yín tẹ̀ ń ṣe oníròyìn ní tí cnn ní bá lóun fẹ́ gba ọdún yorùbá ẹ gba bẹ̀rẹ̀ bá bẹ́ẹ̀ ní gba bẹ̀ lọ. ilébẹ tẹsíwájú ẹ ní ètò ìyàbá rìn lọ nílẹ̀ náà tún kí ló dé tẹ̀ fi tẹ̀ ń ṣe lẹ̀ ẹ tẹ̀ lọ rẹ̀ pé yóò san níbi tẹ̀ fẹ́ lọ ni ẹ yẹ kí tẹ̀ kẹ́ yín náà nípa ìgbìmọ̀ ọ̀fẹ́ tí tẹlifíṣàn yóò bàjẹ́ abilé iṣẹ́ rédíò cnn nǹkan méjì ló lè ṣẹlẹ̀ tí òfin ní ìlọ tẹ́ ẹ bá rí ìyàn tí ń lọ lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà ní ìsẹ́lá pọ́ọ̀tù kó tó lè lóhun ó kọjá sápòsì nǹkan méjì ní ó ṣẹlẹ̀ nínú kó rí ewu níwájú àbí kó rí ìkẹ́ lẹ́gbẹ̀ẹ́ kejì nígbà tó mà dáńdọ́ lẹ́gbẹ̀ẹ́ kejì ìgbẹ́ ọba àbí kó rí tí ó sá fún bíbẹ̀ ẹ̀kọ́ ni bí ẹ tẹ̀ ń lọ náà lọ́fẹ̀ẹ́ máa ń lọ kó yàtọ̀ àwọn ọ̀kà máa ń lọ olóṣèlú ẹni tí ó ṣòṣèlú náà ìmọ̀ fọ́kọ́ ni wípé ẹ̀yin ní ìṣẹ́ ń ṣiṣẹ́ tẹlifíṣàn àti rédíò tẹ́ ẹ bá ríṣẹ́ ní cnn ṣẹ́ẹ̀mí lọ ẹ fẹ́ lọ
ẹni tẹ̀síwájú ni o fẹ́ tí ò ní wò yí fúnra tẹ̀síwájú wà nìkan àmọ́ tọ́rọ̀ bá ṣe gúnra wọn tí a rí yàn báyàn sọ̀rọ̀ ipò ẹ mọ́jà ṣe bá yá sọ ṣe bá tó ṣẹlẹ̀ nígbà tí wà ní àwa padà gbọ́ dìbò APC. Ẹ ṣe ipò gómìnà lẹ́fẹ́ lọ fún ilé APC nígbà náà lọ́hùn. Nínú ADC. Nínú APC kí lẹ fẹ́ ṣe ń gbà yẹn. APC gómìnà la fẹ́ ṣe. Ètò ìkọni kọ́ ọ̀ nígbà táwọn tá a jọ lọ́rọ̀ ọdún ò sí láyé mọ́. Ó yẹ kí àwọn tún máa dá ọ̀rọ̀ ọlọ́mọ. Kọ́ńkọ́ ọ̀rọ̀ ló ṣẹlẹ̀ tá a fi bínú lọ. Àmọ́ nígbà tá a padà dé sínú APC kì í ṣe pa aláṣẹ kankan mọ́. Àwa náà tó abáwọn dìbò ni. Àmọ́ kí ni mo padà kúrò ní gómìnà. Ètò yìí ṣẹlẹ̀ ni wípé ọjọ́ àti ìgbà ó ní bó ṣe máa ń rí. Ẹgbẹ́ onígbàálẹ̀ làwa ń ṣe APC. A sì fẹ́ rí ẹgbẹ́ ọlọ́ọ̀bùrẹ́là tó ti ya ikú ọ̀nbẹ. Gómìnà ti ń lọ ńbẹ̀ lónìí ọmọ Àbàdàn tó jẹ́ ẹgbẹ́ ọlọ́ọ̀bùrẹ́là. Ibi tí ọ̀rọ̀ yọ sí ti gbé dúró nípa bí tẹ́nì kọ̀ọ̀kan ti wá ní nípa agbára ìlú kọ̀ọ̀kan ní nípa ìwà tó wà ní kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bá sọ ọmọ Àbàdàn ẹ lè lé Ìbàdàn kúrò lórí àga òkú Ìbàdàn. Ẹ lè lọ mú ọmọ ìwọ́ wá ní ìsìnkẹ́ lẹ́fì lé ọmọ Àbàdàn. Ebi tó wọ́n kàwé fún yín pé wọ́n mà ní Ìbàdàn ò ṣe dáadáa láàrin ẹ̀rọ àmà ni wọ́n mà ní Ìbàdàn ò ṣe àmọ́ kọ́sẹ́ni tí ó kan kódà ó kan bàràpá ó kàn yọ kọ́sẹ́ni tí ó lẹ́tọ̀ọ́ sí àmọ́ kan ìkánlágbáàjò kan lọ èyí náà gbà sí ìbàdàn fún àwọn tí ń gbé ìbàdàn ọ̀pọ̀lọpọ̀ láwọn ọ̀yọ́ náà wà nínú òkè ogun náà wà ìbàdàn etí mo ń sọ fún yín pé tẹ́ ẹ bá lé ọmọ ìbàdàn kúrò lórí àga ní ìta ṣe lẹ́yìn ẹ mọ̀ pé gómìnà wa fẹ́ máa lọ ti ẹ̀ ní kì í ṣe pa fẹ́ lè kú ọ̀nbẹ àǹfààní wà tí gómìnà kan bá fẹ́ máa lọ kó wò ó pé ọ̀dà àfẹ́gbé kínní ìlọ olùbáwò ẹgbẹ́ olùbáwò bí irú sẹ́nẹ́tọ̀ tí ń ṣe ní ìsìn ẹ rí pé ìbàdàn márùn-ún ìbò wọn di gbogbo ọ̀dọ̀ wa káàrún sọ̀rọ̀ àmọ́ àwọn alábàdàn náà wọ́n wò pé nígbà tó yẹ pé àwọn làwọn ò ṣe gómìnà ti bọ́ ẹni ọ̀yọ́ ẹ lọ mú sẹ́nẹ́tọ̀ wà bíbẹ̀ ẹ̀kọ́ ni ìbò wa kéré látàlẹ́ fi bá ìbàdàn gbà òdodo ọ̀rọ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ̀ ń lọ kí làwọn ìpinnu tẹ̀ ní. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà wọ́n ní àìṣe dáadáa aráyé nínú ìrántí àárọ̀ ọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà làwọn èèyàn máa ń fi iṣẹ́ ìjọba àwọn executive wọ́n máa gbé sọ́jọ́ àwọn aṣòfin. Ìpinnu nípa ìkíní wọ́n jẹ́ aṣojú rere fún gbogbo èèyàn àti ìlú tí ń bẹ lábẹ́ ọ̀rọ̀ central àárín gbogbo ọ̀yọ́ ọ̀rọ̀ central tó jẹ́ council mọ́kànlá nílé ìgbìmọ̀ aṣòfin. Ìjọba ìfẹ́ ìbára dárúkọ àwọn council wọn. Bẹ́ẹ̀ni Àtìbà, Àfíjó, Akínyẹlé, Ọ̀nààrà, Ládélú, Ẹgbẹ́dá, Olúyọ̀lé, Ọ̀yọ́ West, Ọ̀yọ́ East, Sùúrùlérè, Ògbólúwà. Àmọ́ fún àpẹẹrẹ mo sọ níjọ́ ni mo ní nǹkan mẹ́ta ló kọjọ ní lógún. Ìkíní ni ètò ẹ̀kọ́ tẹ́ ẹ bá wo ni tí mo ti fẹ́ lọ ṣojú àwọn èèyàn yìí. Yunifásítì mẹ́jọ níbẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ mẹ́fà ń bẹ̀ ló wá látọ̀dọ̀ mi. Mẹ́fẹ̀ẹ̀fà tó wá látọ̀dọ̀ mi aládàáni ni wọ́n. Tó wá láṣẹ̀kùn ìdìbò yín. Bẹ́ẹ̀ni aládàáni ni mẹ́fẹ̀ẹ̀fà. Bẹ́ẹ̀ sì ni ilé ẹ̀kọ́ méjì kan ń bẹ ní agbègbè ìdìbò ni tí ò sì wù ọ́ Nàìjíríà. Federal College of Education Special ilé ẹ̀yọ̀ kan ní ilẹ̀. Federal School of Survey ilé ẹ̀yọ̀ kan ní ilẹ̀. Ara tí ó jẹ́ ara tí wọ́n tẹ̀ra mọ́. Àwọn tí bẹ́ẹ̀ yìí ti bẹ̀rẹ̀ rọ ni bí ìjọba ó ṣe sọ wọ́n di ilé ẹ̀kọ́ àgbà yunifásítì. Tó fi jẹ́ wípé àwọn ẹ̀rí pé Federal College of Education Special àti Nàìjíríà ó wà fáwọn tí ọlọ́run ní pé àwọn nǹkan kan kù díẹ̀ díẹ̀ fún. Ó yẹ káwọn náà láǹfààní yunifásítì tiwọn. Federal School of Survey ọ̀kan rẹ̀ nílẹ̀ ní Nàìjíríà ọ̀dọ̀ mi náà lọ́rùn tún ní ọ́fíìsì. Ó yẹ káwọn náà lè máa fáwọn èèyàn ní ìwé ẹ̀rí ní yunifásítì. Bá a láti kọ́ ṣe méjì ẹ̀rí pọ̀rọ̀ yóò kó bá ọrọ̀ ajé yóò gbù wẹ́rẹ́ sí. Àwọn èèyàn tí ó ṣiṣẹ́ lè pọ̀ àwọn nǹkan mèremère míì náà yóò tún wá síbẹ̀ ọ̀rọ̀ mu. Èkejì mo sọ pa ọ̀rọ̀ àwọn àgbẹ̀. Ó yàtọ̀ sí ètò ẹ̀kọ́ béèrè tí mo fẹ́ mú wá. Èrò gbà mí. Èrò gbà mí.
ẹ̀rí pé ìkíní ni wípé agbọ́dọ̀gbà ṣogún dáadáa mọ́ parabọ́ ìkejì ni wípé lára aṣẹ́ wa ni tí wọ́n pè ní oversight functions àwọn ilé iṣẹ́ ìjọba gbogbo bẹ́ẹ̀ ṣe rí pé bó ṣe yẹ kí wọ́n ṣe nǹkan òun wọ́n ń ṣe ìkẹta ó ní í ṣe pẹ̀lú tí mò ń sọ lára aṣẹ́ tí ilé iṣẹ́ aṣòfin ó ní kíjọba ó sọ pé owó tá a fẹ́ nínú òkè wá wò pé àbóṣe yá náà kọ́ yo ilé ìlérí lọ bí irú ẹ̀mí tí mo mú wáyé pé àwọn àkíyèsí wà táwọn òpè síjọba wípé tó lọ́dọ̀ ni o ilé ẹ̀kọ́ méjì kan bẹ́ o oyè àwọn náà ò ti di yunifásitì o káàsì tó sóòsà làwa ti ń sóòsà nítorí àti ń fàníyàn sí wípé bí ìjọba bá fẹ́ sọ di yunifásitì wọ́n béèrè páwọn kí ló wà nínú ibẹ̀ táwọn lè fi ṣe yunifásitì tẹ́ ẹ bá wò lónìí tẹ́ ẹ bá dé spade àkànṣe iṣẹ́ mẹ́wàá gbogbo pé ni mo kó lọ bẹ̀ tí wọ́n ń kọ́ lọ́wọ́ bá mẹ́wàá ni. tí a bá dé gbogbo àkàndá ẹ̀dá àkànṣe iṣẹ́ mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀ ìjọ ìtẹ̀lẹ̀ máa bá àwọn mẹ́ta mẹ́wàá wọn. wọ́n ń pè é nìkan ní new administrative block èmi ni mo mú lọ bẹ̀ ó sì ti parí wọ́n ń pè é kan ní 500 lecture theatres méjì ní 1 and 2 sọ wọ́n pè é di mẹ́ta báà wọ́n ń pè é nìkan ní 1500 capacity lecture theatre ọdún mẹ́rin 2000 capacity lecture theatre ó wà ńbẹ guidance and counseling building ó wà ńbẹ vocational training center ó wà ńbẹ indoor sport complex ó wà ńbẹ mo ti ka bíi mẹjọ tí mo rẹ̀ rántí lórí àmọ́ mẹ́wàá ni bọ́tọ̀ dà àsìkò yìí ni ó pọ̀ ọ̀tọ̀ káàkiri ṣé rí ìmọ̀sọ̀sọ́ pẹ̀ ní bámànà àwọn wọn ní bámànà ní kátẹ́lẹ̀ kì í ṣe wípé àfihàn fún mi ní ìpínlẹ̀ ọ̀yọ́ ìlú ni tẹ́nìkan bá lọ mú ìdàgbàsókè wà ní àwọn tá a gbé fẹ́ dúró kó ká tiẹ̀ ẹ lọ ọ̀yọ́ lónìí ní àárín ọdún kan òpó iná olóòrùn tẹ́ńpẹ̀ ń sọ lára street light 561 ni mo ti rí níbi iwájú ilé tẹ́ ìjókòó iná tẹ́ bá rí lẹ́nu wa bẹ́ẹ̀ bá lọ ilé gbọ́mọ̀ wa tẹ́lẹ̀ àkàrà iná rẹ̀ nínú wa tí ló bá bẹ̀rẹ̀ ọmọ ọmọ àwọn ilé ìrìnà sílẹ̀ ẹ lọ federal college ẹ̀rọ federal cooperative college ẹlẹ́ẹ̀lẹ́ iná tẹ́ bá rí lẹ́nu nínú wa o ètò sì tún mú wa ṣe wíwẹ́ ṣe wọ́n pè yàn òsílẹ̀ lábẹ́ mi àmọ́ ìwé cooperative college mẹ́ta ní ilẹ̀ nàìjíríà ìkan wà ń kaduna ìkan wà ní ọ̀jẹ̀ ìbàdàn ní mi ìkan wà ń bàdàn èmi ò dé ti kaduna rí àmọ́ mo dé ti ọ̀jẹ̀ ìbàdàn báwọn méjì yòókù bí wọ́n ṣe ni wọ́n rí kọ́ ní ti ìbàdàn ṣe rí kìí ṣe iná nìkan sport complex wọn náà èmi náà mú fún wọn a sì ń ṣe róòdù níbẹ̀ náà tá a mú wa fún wọn ìta à ń sọ ní pé nígbà ìjọba bá ń ṣe budget àwa mọ àwọn tó wà lọ a ti wá bá wọn sọ wẹ́rẹ́ dàkún àwọn èèyàn wa yà yìí ń jẹ wọn so tá a bá dé ìjọba mo sọ mọ́rọ̀ ní ìjọ ní ìrókò ìlú ìrókò lákìnyẹn lọ omi ọyọ kan ní ilẹ̀ ńlọgbọ owó ọyọ kan bẹ́ẹ̀ni èmi mo sọ ìmú wa bẹ́ẹ̀ ní ọdún ìná ìjọ kẹta wọn máa ń ṣí wọn ti wá fáàdì ìlú kọ̀ọ̀kan ìjọ tẹ́yìn ìwà pọn ní ìlú tẹ́ ẹ bá dé ẹgbẹ́dá ẹlọ́wọ́ ṣìṣẹ́ ẹlọ́wọ́ ọdún bẹ́ẹ̀ ò tọ́ wá bá wa náà ra mú wa bẹ́ẹ̀ la ṣe ń lagbe ìlú náà tẹ́ ẹ bá lo òkè iná tí ń lọ́dọ̀ àwa náà ra mú wa ẹ lọ akílápá ló ní ìyẹ̀lẹ̀ iná tó wà ń bẹ́ aṣojú kọ́ni láti máa gbọ́dọ̀ o láti máa iṣẹ́ ìjọba ẹ̀sẹ́kútífù ni àwọn náà ń gbìyànjú ń tapá àwọn ká àmọ́ nítorí wípé àwọn tó wà ń bẹ́ à ń jẹ́ wọ́n mọ̀ pé táwọn èèyàn wá fẹ́ ni ìlà ń fi ń ráwọn ilé ìwòsàn. kí ló wá tẹ̀ mú wa yìí jẹ́ nípasẹ̀ pé ẹ̀yin fowó ara yín ṣe ni àná. owó ara mi kọ́ iṣẹ́ ìjọba àpapọ̀ ni ìta à ń ṣe nìkan tó kàn mí nìkan kódà ni èmi àwọn tí wọ́n gbé fún ètò kàn mí ni pé a fẹ́ pínná o ẹ bá pín bá a finá sí òpópónà báyìí o ẹ bá a finá sí òpópónà báyìí o èmi yìí ní ìsìn mo fẹ́ mọ ni wọ́n gbé iná fún kí ni ọ̀sán àdúgbò wa tẹ̀yìn ó àmọ́ mo sábà pé iná tà ládùúgbò wa wọ́n sì ti fún wa wò pé iye iná báyìí ní ọ̀lọ́ bó dìgbà iye iná báyìí ní ọ̀lọ́ àkìláfà lólùwẹ̀lẹ́ agbọ́dọ̀ tọ́ pínpín bíbẹ̀ kọ́kọ́ wáyẹ̀ pé wọ́n ní ọ̀hún gbógun wa mẹ́ẹ̀ẹ́dógún ní ọ̀dọ̀dọ̀ yín ìtọ́kàn wa nù àwọn èèyàn sì ń ṣàdúrà inú àwọn èèyàn ń dùn ẹ wà á rí i pé tá a bá ń ṣe yìí nígbà tá a ti déjọba tí a bá déjọba àbá àwa náà ó lágbára àti ìṣèlú bẹ́ẹ̀ lọ. ǹjẹ́ ẹ̀ka aláṣẹ ṣe ń ṣètò ẹ̀ka aṣòfin ṣe ń ṣètò. ṣe rí kì í ṣètò nípa wà á yọ ọmọ ẹgbẹ́ ètò ààbò kì í ṣe ní nàìjíríà ní gbogbo ayé ni o
ìgbà ayé ni ẹ rí pé tó bá kọjú sẹ́nìkan ẹ̀yìn ó kọ sẹ́lómi ibi tí ilé ayé tó fẹ̀ dé ibi tí ilé ayé gbòòrò dé ibi tí tẹ́ ń pè ní tẹkinọ́lọ́jì dàgbà dé ilé fa ọ̀rọ̀ létò àbòsí mẹ́hẹ́ o létò àbòsí mẹ́hẹ́ ń bì náà lómi ọ̀rọ̀ lamẹ́ríkà lamẹ́ríkà ẹ̀ máa yorùbá wọn ti ní àwọn èèyàn lọ sukú ẹnì kan sì gbé ba ọmọ kan sì gbé ba yóò máa pa àwọn èèyàn ń bẹ ṣé nàìjíríà ní bẹ ẹ bá àwọn kan wọnú supamákẹ́tì lamẹ́ríkà ń gbé wọn sì ní ìbọn pa gbogbo àwọn tó wà ní supamákẹ́tì ṣé nàìjíríà ní bẹ eléyìí ń gba ọlọ́run ògbó ọdún ọlọ́run ní tí ìgbé ọdún bí. Ṣé ẹ̀ tó wá sílẹ̀ ẹni ọmọ rẹ lọ skul tí wọn pè wí pé wọn yìnbọn pa so n tẹ máa wí fún un nípa ti nàìjíríà àbúrú gbẹlẹyìn lọ ìwà ọtọ ẹrọ ààbò káàkiri ayé ni èèyàn ó kà máa rọ ìjọba tí wọn ti ń débẹ pé bí nǹkan bá ṣe ń yípo sí ní kí ìjọba náà máa yípo àwọn létọọrọ ẹrin wọn ò ní tí orin bá yí padà kí ìlú náà yí padà àwọn bàbá wọn ò ní kí gbẹgbẹ wọn tún yí padà bọwọ ààbò ṣe ń yí padà ìjọba gbọdọ máa yí padà ni nígbà táwọn wà ń kékeré wọn máa dẹ́rù bàbá ní pé tá aago mẹ́fà bá kọjá ilé ìlú àwọn ibì kan nítorí gbọmọgbọmọ wà ńbẹ ó jẹ́ òótọ́ ojú ọ̀rọ̀ àmọ́ ṣe é gbọ́gbọmọgbọmọ gbé bàbá gan là ń gbọ́rìn sí i tó fi hàn ní pé ìjọba náà gbọ́dọ̀ tún pàlùdà láti mọ̀ pé ọ̀rọ̀ gbọmọgbọmọ ò sí mọ́ o ọ̀rọ̀ gbé bàbá ló wà o àti gbéyàgbéyà o ẹni tí mo fi sọ fún wa wípé ọ̀rọ̀ ààbò kì í sọ̀rọ̀ ní nàìjíríà. Ẹ̀jẹ̀ ẹ̀ka aṣòfin ní ìkọ̀kọ̀ láti ṣe láti fi ràn wá lọ́wọ́. Ara tí wọ́n ní láti ṣe ni tí ààrẹ wa ti ń bọ̀ pẹ̀lú ògbó ọlọ́run jàgàbá aṣíwájú àmì ìgbàlá tinubu ti ń sọ. Ìsìn ni gómìnà wa tí ó gbàjọba lóṣù karùn-ún ọdún tí ń bọ̀ sẹ́nitọ́ Teslim Kọ́láwọlé Fọláńlé lọ́ ẹ rí i pé nígbà táwọn àmọ̀tẹ́kùn dé ọ̀sán díẹ̀ bàbá ní alẹ́ ẹlẹ́kùnmẹ̀kùn pé ó dáa nígbà tẹ ní ẹ fún wa ní alẹ́ ọlọ́pàá níbí ẹnu commissioner for police ẹnu wa láti cross river àbí láti benin ibo ló mọ̀ ó látọ̀ sí ẹni tó yẹ pípẹ́ ẹ bá pè wípé tó ní ìṣẹ́yìn ọ̀tún àbá kó ìṣẹ́yìn o tí ń lọ papò nǹkan láì ṣẹlẹ̀ tí ó ti mọ̀ pé ní títí ìsẹ́yìn ṣeré ní pípà kò ṣeré ní tá a bá ní ọlọ́pàá ẹlẹ́kùnjẹ̀kùn gẹ́gẹ́ bí ààrẹ wa tí ó gbàjọba aṣíwájú tinubu ṣe sọ tí gómìnà wa náà Teslim Kọ́láwọlé Fọláńlé sì ń sọ àwa tá à ń lọ lábùjá náà ò sófin torí tinubu ìṣe sọ́jà kò lè débẹ̀ kó ní modern state police ilẹ̀ kò pọ́sibú modern general police ilẹ̀ kò pọ́sibú àwa asòfin láàṣọ wípé kò àfọwọ́ sí òfin káwọn ọlọ́pàá náà kí wọ́n rí báyìí tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn ó san ju ẹgbàáyàn ẹni tó yẹ pé bóyá wọn bí ní iléṣà ó kàwé ìbàdàn ẹgbà ṣíṣe ọlọ́pàá ẹgbẹ́ lọ ṣàǹfàrà èwo ló gbé. Ó yàtọ̀ sí pé ẹni tá a bí ń bí tó wà ń bí ó gbégbé wa ó máa ń wà tá a máa wú ó máa ṣe wa yóò rọrùn fún un láti dáàbò bo ìlú ju àwọn tẹ̀rù wíwẹ̀ lọ so ara tí ó jẹ́ nítorí kí ìjọba ò ṣe ní kánì tí wọn pè ní general police tá a bá sí ni odidandan kófin ó tọrọ yín tó fi ọba tẹlẹ yín ní tó fi yẹra nípa ààrẹ wọn wà ń bẹ àwọn asòfin rẹ wà ń bẹ kó sì lè rọrùn àwọn gómìnà rẹ náà wà ń bẹ kò sí ìwé tó sọ pé tinubu lọgbọ ọjẹ kò sì sí ìwé tó sọ pé tinubu gbọgbọ rí tí wọn bá rẹ ní ọjọ ọjẹ ìwé kan wà tí wọn ó sọ wípé tó ìjọba fasọ ṣèkí náà tí ó ẹgbẹ́ mílíọ̀nù ọ̀hún tó wáyé lọ́wà wípé pé tinubu lọ kóòtù rí wọn ò gbé lọ kóòtù wọn ò fẹ́ sunkán tinubu ìtí wọn sọ ni pé ṣé wọn ń pa àwọn kan ní private prosecutors private investigators lọ́ọ̀yà ni wọn ẹ̀yìn náà lè lọ kọ́ṣẹ́ lọ kẹ́ ẹ máa ṣe ilé ẹ̀mí iṣẹ́ táwọn kì á mú un ṣe tó di mínísítà wọn yìí sọ ọlọ́pàá àwọn ìṣẹ̀yìn kan mo lè sọ pé òkè o mo wo ìgbésí ayé madam sekí náà tí o mo sì wò wípé yẹ kí ìjọba wo kíní ṣe ẹni tó kọ ìwé ẹni òun ò wípé òkè o ẹnìkan ní àkáǹtì mi wà ìkíní kò sófin tó lóyún ọmọ àkáǹtì òun wípé òun sì yọ owó tí ń wọbẹ lẹyìn tí wọn sì ṣe gbogbo ìwádìí tọ́ nìyẹn ṣe ìwádìí rẹ not a court kò gbóyún àwọn kan lọ kóòtù tó ṣe ìwádìí rẹ ó ní àwọn àkáǹtì mẹ́wàá yìí o mẹ́sàn-án kan tí ta ló lélẹ̀ àǹtí mi lélẹ̀ tinubu ló kọ rẹ ìyá mi lélẹ̀ tí màá mẹ́rẹ̀ wà ń bẹ táwọn àbúrò wà ń bẹ tí kọ́ńpì rẹ wà ní mẹ́wàá yẹn kì í ṣọ́ọ̀nì kan lóyún wà wọ́n á ní òkè tó bá kówó sí báńkì tẹ́yìn tẹ́ gbókòó bá kówó sí báńkì tẹ́lẹ̀ ní first owó yín tí owó yín bá lé interest
ni Nigeria mo fa America gan o ni Nigeria ti interest ba le ro ro e ma wo phone ni won ma yo tax and fat abi no yo yo ni won a re bank yo ko yo tax to yo yo lori investment ti re e lo ka we ara bank yo yo tax to yo ko yo lori investment ti nitori na owo yo je $460,000 to get tax awon ti yo tax awon account re o account re ma ko owo re lo won wa ni ka won sign e to ajo sai lo ka o ni pe iwo ti wa ti no ma ko re lo sai wi pe o ni gbe wa lo court e tun ji lola to le gbe wa lo court o n to ra fowo kan owo re tax to je ti joba layo kuro layo as ti gbe owo wa e to mo fe bi ni pe even phone to en phone to ba yo fa seyin lo ya ba won ti no operate so so fort to ba yo tax ni ki lo ti je fort ni ye ko yo owo wan si yo owo nitori na awa ti yo tax ti wa which is $460,000 o account re ma ko account re lo so kini ti enbe ene won discover pa awon kan se mo ro address kan na won lo e wa le lo be ba gbe ibi kan 10 flat le and 20 flat le and even mo le lo address yi nitori pe ni radio le se fun ni ene wa le ba tun pa obi ni ra so ta ba le ni kan ta ni ra o address re ti yi ni ko se radio le se ki lo fi kan won be ko kan ko ni dokita Yunus Abiodun Akintunde emi ni o le dije fun ipo senator.